You understand? So that is why you're here tonight, and he is here tonight for you to elaborate to us, for us, calling and the example and how do. Another one is sometimes what happens when a prophet or somebody with calling backslides, and what causes their backsliding. You can see some people going and going and going. At the end of the day, they start like not the same thing they were doing anymore. Yes, sir. Oh, show Baba. Oh, show Mama. Oh, show Baba. Oh, show Mama. Tí kò bá ṣe tìrẹ, babaláwo ní báyà o. Oh, show Baba. Oh, show Mama. Oh, show Baba. Oh, show Mama. Tí kò bá ṣe tìrẹ, ọmọkọ́mọ ní báyà o. Hallelujah. Hallelujah. If not because of the calling of God upon our lives, yes, where will all of us, every single soul here today, where do you think we're going to be? You see, when he talks about calling is a special thing, and people have actually bastardized it. So the way I look at calling, I'm going to tell you, is a special privilege that you gain from God. Hallelujah. You see, some people have been called right from the womb. And an example of that would be my brother sitting next to you. Thank you, sir. By grace, he wasn't anointed as a prophet by anyone. Yes. His anointing was actually from heaven. And those are what we call a special calling from God. Yes. Do you know that you might not be called by God, but you can take your calling back to God? Yes. Yes. Some people have what you call the tenacity. They have the zeal to do the work of God. And that's the zeal and that tenacity they will take back to God. Yes. That's another calling. Okay, sir. That means there are people that love to do it. To do the work of God. And with that zeal, God will like back them up. Exactly. And also, people can be called by God to put them in bondage. Amen. See, let's look at the people can be called yes, by God and put them in bondage. because God wants to put them in bondage. But you know the name of God, Kabiokusi, is an unquestionable God. Yes. Let me give you an example. See, it was a story that was being told to me by my father in the Lord, especially Apostle George. There was a man in the church in Lawani. You know what this man does all the time when he finishes service? Before anybody finishes service, he'll pick up his bag and go and leave. So when people are sweeping the floor, when they are doing everything, he doesn't want to know. He doesn't want to participate. Then, you know what? He was transferred to Kaduna, and God called him that you need to start a church. Do you know what happened to him? Each time they finished service, everybody will leave him. As the shepherd of the church, he was not sweeping. Amen. Amen. That means Baba. okay. So that's why people, we need to be extremely careful. When you think you've got a calling, you need to go back to God and ask God. God, Not once, not twice. yes, I don't want to waste your time, but don't waste my time too. Amen. Because you need to know where you're coming from. The Bible told us it will ask you. Where? We know about Paul. We know about Peter. We know about Peter. We know about Christ. We know about Christ. Where? By whose authority? Yes. We know about these people, and where is the authority? Exactly. Hallelujah. Where is the authority? I want to pick something from what you just said, sir. You said something about taking your call back to God. Right? Yeah. Taking your call back to God. In what way do we take our call back to God? Well, let me explain something quickly to you in Yoruba. Yes, sir. Ọlọ́run kì í ṣe àmùsùà. Only afi ìpè yẹn, afi Ẹni sùnmọ́, lọ́mọ. Ọlọ́run kì í ṣe àmùsùà. And I explain to you what is meant by àmùsùà in English. Okay. God is not a useless God. Because he knows the beginning and he knows the end. Okay. You see, God operates in the affairs of men. Kò sí ọba tá a lè fi jẹ́ níbi kan lẹ́yìn Ọlọ́run. Either á jẹ́ ọba rere ni o,
ọba tí ò dá ni o, but must have the backing of the Lord. So that's what people do not seem to understand. God is not a wasteful God. And God does not just call what you call people of no character, non-entities. God wants people with zeal. Let me quickly just deviate a little bit. Remember what happened between Paul, right? And then Simon Peter. Hallelujah. Those areas that Simon Peter was afraid of going, Paul said he will go. Yes. Yorùbá máa ń sọ̀rọ̀ kan àwọn èèyàn máa ń dáṣà kan pé ojú pípọ́n la fi ń ṣe ìgbàgbọ́. Yeah. And the Bible told us, he said the kingdom of God suffered what? Violence. Violence, yes. And only the violent can take it. Hallelujah. But everything you do in life must be with wisdom. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹni tí ó rógun tó sá ló ń ja ogun mìíràn. Then. Wọ́n máa ń lo terminology kan, wọ́n ń pè ní no. Tí n bá rántí màá ẹ mọ̀ pé ń gbà mìíràn oníṣọ́ra lágbèjù ṣọ́ra bó ti ń lọ. Agbèjù yìí ti yọ pé ènìyàn ṣubú. Ọjà tá a dẹ̀ nínú ẹ̀yìn ti rà. Bẹ́ẹ̀ni. Orin yẹn ló sọ fún wa pé àdàbà bá mi ṣọ́ o ẹ̀mí mi. Àdàbà o bá mi ṣọ́ o ẹ̀mí mi. Bá mi ṣọ́ ẹ̀mí mi lágìjù ayé yìí àdàbà. Àdàbà bá mi ṣọ́ o ẹ̀mí mi. Thank you, sir. So àwọn tó lọ ń pè mọ̀ pé Ọlọ́run ń pè àwọn tó lè fẹ́ mọ́ bamboos àwọn èèyàn mọ̀ pé àwọn bamboos yẹn. Amen. Because Ọlọ́run òun parọ́ ló fi ń sọ wípé awí kan kòkòrò lójú. Ó sọ̀kalẹ̀ bí àdàbà Nóà ní ọjọ́ ìkórìísí ló padà sọ́dọ̀ bàbá ó lọ ṣàyọ́lá àti ògo. God does not have any fear for anybody. He's not respecter of any man. Kò dẹ̀ sẹ́ni tó lè tán Ọlọ́run. Nísìnyí à ń sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èjìṣẹ́ Ọlọ́run tó pa lójúṣẹ́ Ọlọ́run mi ò bú anybody o. No. That's what we're here, sir. Mi ò bú anybody. Yes. Everybody lálọ́ jíyìn rẹ̀ fún Ọlọ́run nígbà tí ó bá di ọjọ́ kẹyìn. So we're not here to judge anybody. But I want you to understand àwọn tó ní ìtòlótìtọ́ àti ní òdodo nígbà tí Olúwa rán David lọ sílé tó rán Nathaniel lọ sílé David. Nígbà tó débẹ̀ òun ni mo fẹ́ sọ wípé mọ̀ pé ìpè wà. Ó sì kọ́kọ́ ń pàṣàmọ̀. That means he didn't go straight to the point. Yes. Nígbà tó fẹ́ dìde ẹ̀mí Ọlọ́run kó padà ó ní ìwọlé náà tí ń yọ Israel lẹ́nu. Ó ní ìwọlé ní náà. Tó yọ Israel. That's the comparison between Nathaniel and Elijah. Yeah. Elijah will tell you, if I be a prophet of God, not sokale, that's right, yeah. So authority. Yes. So the calling of God. The calling of God. He asked you. You know what the Bible told us about Christ when he was being baptized? There was a voice that came from only a yini and your fear mommy. And it you shaking. Only can some shaking. Emma Botier. Okay. Do you have something to say? Well, my brother in the Lord, my father in the Lord has said so many things. But like I said to us last week, Abraham, Baba Igbagbo, ìpè tó dájú ni. The first time God called him, not only the day, stand up, go, leave your brethren. Leave your brethren, go to a land that will show you. Ó dẹ̀ fi máa jẹ́ bùtì ndì. Ó ní irú ọmọ ẹ yóò dàbí iyẹ̀pẹ̀ etí òkun. Who can count the sands by the seasons? And he promised him that he make him a father of all nations. Yes, a father of all nations. If you go to Genesis 17, he called him the second time. Yes. And also he said, you will not come back to me without having a child. If you remember, Abraham went to him at one point in time and said, Shomo ti ẹrú bí fún mi. No man ṣàrólé mi. Ọlọ́run wò pé no. For my promise will remain my promise, my word will remain my word. And the Bible tells us emphatically, ó ní kí nínú ọ̀rọ̀ mi kì yóò padà wá sí ọ̀dọ̀ mi láì wá sí ìmúṣẹ. Hallelujah. Hallelujah. Can I link David? Yeah, David
is the youngest among the siblings. And God sent a messenger of God to go and anoint him. See, To go and anoint him. But when he got there, he wasn't there. Hallelujah, sir. He wasn't there. You know, sometimes, ẹlòmíì tó ní ìpè kò kí ń sí ní àyíká. Ó máa ń wà. Ṣé mo pé wọn ò ní rí as ẹni tí Ọlọ́run pè àfi Ọlọ́run ló máa sọ wípé ẹni báyìí ni. But these days, sir, people just pick anybody. But when it comes to Christian spiritual calling here, will I say that David's calling is it spiritual? Is it spiritual calling? David's calling. Ẹ má bínú àwọn ọ̀gá tó ń bá mi ṣiṣẹ́ wọn ò fi bẹ́ẹ̀ gbóyìnbó so máa sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá. Okay. A lot of people, sorry sir, yes, a lot of people watching us, they don't understand Yoruba. Let my interpreter interpret. That's why I speak English sometimes. And the reason why this evening, because she's out there, I don't know if she can do it from there. That is the reason. Amen, ma. Yes, sir. You see, when we talk about calling, yeah, David was a special case. God was the Alpha and Omega of the children of Israel. But the devil played a trick and they now demanded for a king. Am I making sense, sir? Yes. And he gave them Saul. That's exactly what happened. Yes. He gave them Saul, and Saul dealt with them in a very big way. Speak Yoruba, sir, so she can interpret. After that, they went back to God. Ọba tó ń dán ìpéjú wò, ọba tó ní gbogbo ọkọ àti aya. That's right. Kábíọ́kò sí alápàdúpẹ́, ọba tá ò bí, ọba tá ò gbẹ̀bí, ọba tá ò sọ lórúkọ, ọba tá ò lóyún rẹ̀. Ọba tó lóyún ara rẹ̀, ó gba ẹ̀bí ara rẹ̀, ó sọ ara rẹ̀ lórúkọ. Níbi tó lágbára dé, akọ́ wípé òkun rí ó sá níjọ́ láti padà sẹ́yìn. Yàgbóyàjò ọkùnrin ogun, Ọlọ́run Abíọ́dún ọmọ Akíṣàn wọn, Ọlọ́run àpótí ẹ̀bẹ̀jẹ̀ gbogbo àgbáyé. Ọba tó wọlé Fílístínì tó parọ́ pé àwọn gbé. Adáṣẹ́ ní máa ń mú ní ìbàkí wọn mọ́ Ọlọ́run. Kí ọ̀rọ̀ Ọlọ́run lè di mímú ṣẹ. Hallelujah. Ó ní Jésè, ó ní ìjà àwọn àtọ́bí. Olókun olúṣe ìjáde darandaran ó wà ní gbó kan da ẹran kó kà máa da ẹran ni. Ó lè bí kì yóò jẹ. Now let us take this word into cognizance. Ó ní ẹnikẹ́ni kì yóò jókòó títí yóò fi padà. Ẹni sùúrù tí mo mọ́rọ̀ lọ nìyẹn gangan. Ó lè bí kì yóò jẹ. Èmi kì yóò mu. Èmi kì yóò sinmi. Èmi kì yóò títí òun fojú kan ìránṣẹ́ yẹn. The possibility of pé David lọ láàárọ̀ ọjọ́ yẹn kó má sí àmì ọba lára ẹ̀ ó wà. Kó ẹgbẹ́ instant tó dé yẹn. Hallelujah sir. La gbé àmì ọba, la gbé ọwọ́ Ọlọ́run àtọwọ́ Ọlọ́run wọnú ayé ẹ̀. But the minute someone cited him, ó ní lóòótọ́ ni mo wí fún ọ wípé èyí yìí òun lọ́ba Israeli. Ó sì dá òróró sí lórí. Hallelujah. Ẹni wípé Ọlọ́run fi wèrè ó fi dán Sọ́ọ̀lù wò sàn. Kò sí nǹkan tó lò fún tó ṣiṣẹ́. But tí wọ́n ti gbé dùrù. Sí olùtùnú ọ̀run fún oore àtàgbàrà rẹ̀. Encore, hallelujah. Bíbélì ó rí kọ́ rẹ̀ wípé gbogbo rẹ̀ á ṣe kí ni? Á sì sinmi. Ìpè nìyẹn. Ìpè tó dájú. Ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn èkó ń ṣe àwọn ìpè tá a rí níta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I said something last week. Mo ní wọ́n ti jẹ́ dodo. Wọn kò lè sọ òdodo mọ́. Hallelujah. Ìpè is something tó ní agbára. Wọ́n ní máa sọ̀rọ̀. But abíní sínú ẹ̀. Ẹ̀mí ọ̀run sì ti fi ìmọ̀ yé mi. Ọkọ mi ní ẹ̀kọ́ ti ọ̀run. Ìpè is not something you can just play with. Ó ní ké pè mí ní ọjọ́ ìpọ́njú. Ó lè mi adá ẹ lóhùn. When your calling has no covenant, kí ló wá fi ké pè Ọlọ́run? I told you last week, bàbá làwọn gbé fáwa òtún dáládùra.
a rí gbọ́ nínú ìtàn pé nígbà tá a dá ẹgbẹ́ yìí sílẹ̀ from the inception of the Christendom, idol worshippers are converted to be Christians. It's true. They abandon their own ways, ọ̀dọ̀ máa tẹ̀lé Jésù lẹ́yìn. Nígbà tá a dẹ́gbẹ́ kérú ìsìláfù bímọ sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìdánwò làwọn tọ́lọ́run gbọ́wọ́ wọn dá sílẹ̀. Èyí tí ṣe àwọn olùmọ̀ládé àti Màmá Abíọ́dún lọ́ forí ńlá tọ́lọ́run gbé wọn borí. Hallelujah. Hallelujah. Saying this, àwọn gba ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́ àwọn babaláwo ọmú àjẹ́. I remember my late uncle babaláwo Akínpẹ̀lú tó wá jókòó sórí pẹpẹ service wa ti lọ pé mama ẹ máa bọ̀ ọjọ́ yìí nìṣẹ́gun wọnú ayé ẹ̀ kò yẹ kó gba agbára òkùnkùn tó wà lọ́wọ́ ẹ̀ nìkan wọ́n tún fi àdúrà wọ́n bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ Ọlọ́run kọ. Hallelujah. Hallelujah. But nowadays nítorí ọ̀pọ̀lọpọ̀ ló pera rẹ̀ tí Ọlọ́run kò pè. That's right. Amen. Amen. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí a ní until we start to practice what the Bible says, it's going to be difficult for peace to reign. Now you find pastors, prophets, àwọn apostoli, àwọn ló ń lé ẹ̀mí òkùnkùn káàkiri. Ìbárẹ́ ayé. Ìṣọ̀tẹ̀ Ọlọ́run. But because I call them JTC, Jesus Trading Company. Benny Hill said it. Another pastor, I can't remember his name now off my head. A Nigerian, he said it. He said all this miracle, 95-98% of it is planned. Prosperity preaching is all about obtaining from. Bíbélì náà sọ ó ní lọ́wọ́ ẹni tí ó ní láti máa gbà fún ẹni tó ní. Hallelujah. Hallelujah. That is what the major problem of today is. Kí a fi ẹ̀tàn, ká fi lọ́rùn èèyàn mọ́lẹ̀. Hallelujah. Hallelujah. Thank you, sir. Thank you, sir. My father in the Lord and my brother in the Lord. You see, one thing I want you to talk about again. I'm asking this question is, why is it that some people tó ní àwọn ní ìpè wọ́n wá ní nígbà tí Ọlọ́run ṣì ń lò mí? I've heard that from some people. Wọ́n ní nígbà tí Ọlọ́run ṣì ń lò mí, ṣé ẹnìyẹn ní ìpè àbí Ọlọ́run ló gba ìpè ní ọwọ́ rẹ̀? It's a statement of fact. Ṣé o pé nígbà míì àjẹmọ́ǹkà. Bẹ́ẹ̀ni. Yes. So tá a máa sọ nǹkan tó yẹ kó sọ. Nǹkan tó ń sọ náà ni pé nígbà tó lọ ń lo àwọn tó nígbà tó lọ ń lò wọ́n nìyẹn. Ó ti wá ní Ẹ̀mí sọ́ọ̀lù nígbà tó náà fi sọ́ọ̀lù sílẹ̀ sá. Bẹ́ẹ̀ni. ayé ẹ̀ di rẹ́dẹ̀rẹ́dẹ́. You understand? And okay, let me tell you something. Let me tell you a short story. Ẹ mọ̀ pé ó possible kò jẹ́ wípé ẹlòmíì wà láyé tó ti kú sí ayé, ó ti kú sí ààyè, Ó ti kú sára. ó kàn ń rìn ni. Lóòótọ́ ni pé àwọn kan ti lé ògo. Ẹ wá máa ń sọ kíní kan, ọ̀nà ẹ̀ má dà lọ, wọ́n lóògùn àtijọ́ ló ń lò. Yes, that language, yes. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn la máa categorize stage yẹn. Because the minute tí wọ́n ní ò lè gbàwẹ̀, tí wọ́n ní ò lè dúró níwájú ọdún, because Adam àti Efa àti Eve. Yes. Adam ń bolo wà ó lórí wọn ni mo sẹ́gbà mọ́ nítorí mo wà ní ìhòòhò ó ní ta ló sọ fún ọ wípé wà ní ìhòòhò. When they sin before God tó ti tọwọ́ bọ̀ wọ́n tó yẹ kó tọwọ́ bọ̀ olódi wípé wọ́n dé orí ìjọ ọwú ilẹ̀ ọba odidi èèyàn mẹ́ta tí olùṣọ́ àgùntàn tó ti pa síbẹ̀ kí èrò lè máa wá sí ìjọ. Is it by crowd or leading your congregation to salvation? Yes. Yeah. I keep challenging the youth of today. The worship we follow. A lot of churches say they want to modernize the CNS. What are we modernizing about the CNS? Maybe people to leave their hair open and then come into the church with shoes and dress. See, the Bible is, I'll tell you something God revealed to me. I'm not a member of Redeem, but I love Mama Adeboye for my own personal reasons. But each time I've watched Mama Adeboye, have you ever seen Mama Adeboye without her heart, with her head exposed? Okay.
That is where the Bible, man, the Bible says a woman's head, especially in Rome, is the crown of the husband. And again, no woman should pray without having that hair covered. Only ọkùnrin obìnrin bá ṣí irun sílẹ̀. Only tí ọkùnrin bá wọ fìlà. Ó ń jẹ́ kójú ti easy. Ọkùnrin ò gbọdọ̀ wọ fìlà. And that's what I argue with people so many times, that okay, if you say you're in presence of God, why do you every Saturday you went out there to do the best hair so that you can open it in the church? We're not going there today. Let me just say. There's something, I'm not being there's something called misplaced of priority syndrome. Misplaced of priority syndrome. Of priority syndrome. Priority syndrome. When somebody misplaces their priorities. Yeah, priority syndrome, yeah. Like I always say to a lot of people, let me give you an example. I was very close to my house and I met a woman of God. And then she saw me say, oh, prophet. She will leave. I'm not a prophet. And I'm sorry. A lot of people are constrained about things about me. I personally, and I'm proud to say it, I'm not a wali. I don't have a calling. I'm just only enjoying the grace of God. Talent. Now, I'm going to come in there. You are God's evangelist. Am I speaking? An apostle of God. An apostle of God. Right? Like people calling you prophet. One pay ni prophet. There are different kind of prophets. Kishabo prophet ni ariran. Your participation in Christendom, you preach, you pray, is part of calling. It is part of calling, but what I want you to understand is that I want you to understand. You are a messenger of God. What is messenger of God? I'm a messenger of God, but what I want you to understand is that I'm enjoying the grace of the talent that God has given us. God bless you, sir. So if I'm not careful, people will sell something to me that God bless you, sir. And that's why people have to be extremely careful. Yes, and that is the reason why. Elomi, sir. Right? Àwọn èèyàn máa ń tì í, bàbá mi kì í ṣe gbogbo ẹlẹ́mìí ló gbọ́dọ̀ gbòòrò wòlíì. Am I making sense here? Kì í ṣe gbogbo ẹlẹ́mìí sà la pè gẹ́gẹ́ bí wòlíì. Am I ṣé mo Sẹ́rí gbogbo iṣẹ́ mi ló farahàn fúnra wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n tó bá sọ wípé èèyàn ní ìpè pé sí oríṣiríṣi. Oríṣiríṣi ìpè ló wà. Ìpè mi wà kó máa nu tí ara pè fún. Ìpè tí wọ́n. Ẹ bá tẹ̀sí ẹ̀ka lọ sí individuals. Ìpè ẹlòmíì tó bá ti gbé omi bọ̀ kó gbomi lọ́wọ́ wọn kó lọ gbóṣù àdúgbò ẹ̀pẹ́ ni gẹ́gẹ́ bí ọmọ Léfì. Yes. Ìpè ẹlòmíì láti gbé ọwọ́ Árónì sókè. That's right. Mósè wà lójú ogun. Árónì ló gbé ọwọ́ ẹ̀ sókè. Is to help the church with everything, the ministry with everything you have. God bless you, sir. To propagate the work of God. Good. But you see, I'm going to say this. I'm a privileged child. I love controversies because I continue to say the truth. Yeah, me too. A lot of men of God, women of God, would, at any given point in time, anoint people who are not even supposed to be alores. Thank you. As apostles and prophets for their own personal reasons. Thank you, sir. Thank you, sir. Daddy, please. Kí ni quality tá máa rí lára ènìyàn tá àwa gan máa fi gbàgbọ́ pé eléyìí Ọlọ́run pè? Yeah? Torí mo ti rí wòlíì mi, sir. Like somebody said to my PA, kí ló ń ṣe ojú ọba ẹ fi wọ́n sílẹ̀? Ṣé mo wọ́n máa ń gbàwẹ̀ gan? And the answer tẹ́ náà sọ fún ni wípé ṣé òun nìkan ló ń gbàwẹ̀ ni? Ṣọ́rọ̀ mi ẹ̀yin. So, kí ni quality tá fẹ́ fi tá bá rí èèyàn tá ní ẹni yìí wòlíì ni ó ní ìpè ni pastor calling ni pastor kò di dandan pé ó ríran, you understand sir? Kí ni quality yẹn, and why is it that you see some people they are climbing all of a sudden they backslide, wọ́n wá ṣubú, kí ló ń fà á tí ìpè lòmíì á wá wọlẹ̀? But me, if I so no, I'm not going to answer it. Go ahead.
our mother-in-law, we need to be cognizant of something. Kò sí ìpè tí ò ní ìṣubú. Bẹ́ẹ̀ni. Kí ló sọ? Kò sí ìpè tí ò ní ìṣubú. Ọ̀tọ̀ ti pè ní ìṣubú ẹ̀ ti wà lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ṣé mo pé nípa Abraham tẹ́ sọ yẹn? Bẹ́ẹ̀ni. Ọlọ́run pè ṣùgbọ́n ìṣubú rẹ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ni. God gave him what you call strict instructions. Yes. Ó ní jáde kó láàrin àwọn èèyàn rẹ̀. Bẹ́ẹ̀ni. He went along with it. Nígbà tó fẹ́ lọ, ó tún mú lọ́ọ̀tì dá. ó mú akóṣìbéèrè lọ́wọ́ lọ. Bí Yorùbá ṣe ń pè. Akrishi. Akóṣìbéèrè. Yeah. SS luggage. Yes. Olúwa wá sọ fún pé níbi tí màá fi hàn kò dó kọ́lọ́n fi bẹ́yàn hàn. Òun lo rule of thumb pípé bí òun rò pé bí tọ́lọ̀ òun. You know, God can ask you. That's why I'm always saying to people. Ọlọ́run lè sọ pé ẹ jẹ́ ká pàdé bí láago 12 kò lọ ká gbé ṣòro kalẹ̀. Ó kàn ní ẹ pa mi pàdé láago 12 ó kàn ká dùn ká mọ́. Wait for the instructions. Ṣùgbọ́n tá a bá ti dé church àwọn owó mọ́lẹ̀ ní orí àjẹ́ but that's not what God has instructed us. God instructed Saul. He said, go unto the land of the Amalekites. Kill. Only kill. Gbogbo nǹkan tó wà ńbẹ̀. Everything Don't breathing. take anything. Yes. Yeah. But torí pé Saul ti ní greediness in him. Ó wò pé ó dín fìdí pé kò mú. Ṣé Ọlọ́run tá à ń sọ yìí exisma tó bá fẹ́ jẹran gbogbo ẹran tó wà nínú gbóhùn lónìí. Òun ló ní bẹ́ẹ̀ni. Ìwọ wá sọ pé wá mú ẹran. Nígbà tí wọ́n lè sọ ó lóun gbọ́ tí àwọn àgùntàn ń ké lẹ́yìn ilé. Ó lélẹ̀ tó mú wa láti ṣe kìnnì láti fi bọ́ sí Ọlọ́run. Ibẹ̀ lọ́rọ̀ ti jáde pé ìgbọ́ràn ó sàn tí ẹ̀fọ́ olúwo lọ. Àìgbọ́ràn gẹ́gẹ́ ló máa ń kó bá ìpè o. Àìgbọ́ràn is the main problem tó kó bá ìpè. Inability to follow strict instructions of God. A kó bá ìpè. Seriously. Ojúṣàjú. Exactly. Ojú kòkòrò. Gbogbo ẹ náà tá bá wo ọmọ ìyá kan náà ni Àìgbọ́ràn ni. Mọ̀ pé security àti ajá àtọdẹ the same family ni wọ́n. Yorùbá yìí security àtajá àtọdẹ the same àtọlọ́pàá the same family ni wọ́n jọ sọ́lé ni wọ́n jọ ṣàdúgbò ni. Àti vigilante. Bẹ́ẹ̀ ni wọ́n ní mọ́ta láwọn mọ́jẹ̀ kó ṣẹ́kù ojú kan náà làjá sí. Má ṣe kí ni. Mọ́ta láwọn mọ́jẹ̀ kó ṣẹ́kù ojú kan náà làjá sí. Kò sí bá tààtọ̀ àtàláwìn. Bẹ́ẹ̀ ni. Kì í ṣe lè explain ẹ̀ fún mi. Mọ́ta láwọn mọ́jẹ̀ kó ṣẹ́kù ojú kan náà làjá sí. That means pé o ò gbọ́dọ̀ ta ní àwìn wípé buy now and bring money tomorrow. Tó o bá dẹ̀ ṣe àbí o ò ní tà. That means pé àwọn májẹ̀mú kan àbò ṣe lọ bó àná ló ṣe padà. Ogun bó ṣe lọ ló ṣe padà. Mo máa ń orí ọ̀fẹ́ kan gbà lọ́dọ̀ mo ń kí Ọlọ́run ní orí kìkan Ọlọ́run aláwò pa. Kí ló mọ̀ pé? Aláwò pa. Bẹ́ẹ̀ni. Ọlọ́run jọ nínú àánú ẹ because ṣé mo pàrọ̀ òwú lọ́lọ́run. Ẹ̀gbá lọ́lọ́run ará òwú ni. Ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ìyẹn ọdún 200 years ó máa wà ní kúlọ̀ Ọlọ́run. Okay, hallelujah, hallelujah. Sir, ní abala tá a dé ń sìn àwọn èèyàn wà ní orí ìkàlẹ̀ wọ́n ń gbọ́ wa sà. Adéọlá Ọmọwùmí Akínbọ̀dé, Iswat, every one of you on this platform, I welcome you and I thank you so much for watching. Keep watching and stay tuned. God bless you. Amen. Hallelujah. Hallelujah. Ibi tá a wà ń sìn sà, ó ní àwọn ogun kan tí àwọn èèyàn ń rù. Ẹlòmíì ó ń ru ogun lórí, kò mọ̀ pé ogun wà lórí òun. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ń sìn nínú ibi tẹ́ ẹ sọ ìyá fẹ́ fi gbàdúrà? Ogun bó ṣe lọ ni ò ṣe padà. Obìnrin mi wọlé ọkọ, bó ṣe délé ọkọ yẹn after many years ó padà sílé láì ní nǹkan kan. Ẹlòmíì lọ síbi iṣẹ́ ó ṣiṣẹ́ at the end of the day nígbà tó máa kúrò kò ní nǹkan kan mú dání. Ogun bó ṣe lọ ló ṣe padà yẹn gangan sà. Ìrìn àjò ayé wa ní London anywhere relationship ni o tí ò mú nǹkan kan wá kọ́mọ wọn ní májẹ̀mú. Gbogbo ẹni tó bá ń wò wá ní wákàtí yìí wípé Ọlọ́run ní májẹ̀mú ogun bó ṣe lọ ló ṣe padà ọ̀run kò bàjẹ́ sà. Jésù. Ọ̀dọ̀ wa ní sà. Màmá ẹ wo tọ́ba ní ká ṣèpàdé ìyá àwọn ọmọ tó mọ̀ ìyá jẹ lura wọn lọ. Bẹ́ẹ̀ni.
mo ń lọ lé mo ń lọ sùn àmẹ́ tó lọ sábẹ́ bíríìjì mo ń lọ lé mo ń lọ jẹun àmẹ́ tó mu gààrí. bẹ́ẹ̀ ni sà. ṣé rí nǹkan mo fẹ́ ká mọ̀ dájúdájú pé ọlọ́run wà yóò sì máa wà títí ayé àìnípẹ̀kun. hallelujah. ẹni tí a ò lè ṣí nípò ni. bẹ́ẹ̀ni. ó lóun dún bí nọ́mbà kan tí kò ṣeé pín kò ní níwájú kò ní lẹ́yìn kò ní lọ́tún àti lósì ó lóun lò mí ní ajágá jìgì ajígí jaga jìgan jagunjagun àti jẹ́jà. àpótí ẹ̀rí má jẹ̀mú. kókó àdúrà tákọ̀ gbà ni pé olúwa gbà mí lọ́wọ́ ogun tí mo fowó mi rà. olúwa gbà mí lọ́wọ́ viewers olúwa gbà mí lọ́wọ́ ogun tí mo fowó mi rà. That is to say. ẹ jẹ́ ká yàn náà ọ̀rọ̀ náà kó lè bá okay sir go ahead ẹ jẹ́ ká yàn náà. please sir. ṣe rí ọ̀rọ̀ yìí kún sọ́nà méjì. ogun ẹlòmíì ogun ìyàwó ni ogun ẹlòmíì ogun ọkọ ni bọ́kọ́ bá dẹ̀ lọ fẹ́yàwó yóò san dáwì àbí ò ní san dáwì. yóò san dáwì. ogun tó fi wọ́n. èyí tí ò bá san dáwì nǹkan. ó san dáwì kò san dáwì wọ́n sàti abẹ́ kìtì náà jọ ń sùn. okay. àbí wọ́n ti lọ́kọ̀ tí àwọn náà ní wọ́n tọkọ̀ tí ó san dáwì kò san dáwì ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ló mú ìyàwó yẹn wọlé. bẹ́ẹ̀ni. ogun tí mo fi owó mi rà bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. bẹ́ẹ̀ni sà. ẹ̀mí mímọ́. ogun tí mo ṣe kí ni tí mo fowó mi rà. ẹ jẹ́ ká gbà á torí ẹ má jẹ́ ká tara ẹlòmíì ìyàwó ẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. bẹ́ẹ̀ni. ẹlòmíì ọkọ ẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. bẹ́ẹ̀ni. ẹlòmíì ọ̀rẹ́ ẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. ẹlòmíì alábàágbé ni ẹlòmíì kò sí bí ẹ̀ máa ṣe wà láyé títí ẹ̀ ò ní bá. bẹ́ẹ̀ni. bí ẹ̀ bá wà láyé tí o ka burú tó bá kọjọ́ kan tí o kù yóò ka burú jẹ. Before we start the prayer, please, you are free to call in. If you look at the screen, viewers, you see the numbers to call. You can find it on the screen. And this time, the next thing for us now is to pray. Please, wherever you are, whatever that concerns you about the prayer, keep typing your amen and like. Share, and invite your friends. God bless you. Amen. Ohun tí mo fẹ́ sọ ní káwọn èèyàn tó gbàdúrà wọ́n sọ pé àpòsù kan ló wá ló pọkọ ẹ lóṣù tàbí ayé lájẹ. Mi ò pẹ́ anybody lóṣù àwọn ogun kan wà tó yẹ pé a mọ̀ pé ogun yẹn ń jà wá. But we are not able to tell people and say this is where my problem is. You having said that, sir, no, everyone on the platform, myself here, every one of us have our own problem. It says when a prophet is praying, an evangelist is praying, whichever that concerns you, pick it. Amen. And that is what we are here for. That prayer, yes. Àdúrà tó tiẹ̀ lẹ́yìn àdúrà tó ní agbára. Àdúrà tó ní agbára ni ogun tí mo fowó owó mi rà, ogun tí mo fi ẹnu mi pèsè ara mi gangan. Go ahead, sir. Ṣé afẹ́ká gbà ẹ torí afẹ́gbà àdúrà yẹn ní ẹ̀jẹ̀ ká gbà torí àdúrà kókó àdúrà mi tún rìn létí mi kọ́ bẹ́ẹ̀ ni sà a máa gba gbogbo ẹ̀ ní. ṣé àkọ́kọ́ gbà eléyìí náà. ok gbà sà. àwọn akérù sẹ́ráfù àwọn ìjọba bá rí ibiribi ṣe. ibi máa ń wọlé bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù ẹ̀kan ìmọ́lẹ̀ kan tó. ogun tí mo fi owó mi rà. ogun tí mo fowó mi rà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ó yá àdúrà. orúkọ Jésù àgbẹ̀yẹ Jésù Olúwa Ọlọ́run alágbára ńlá gbogbo ogun tí mo fowó mi rà gbogbo ẹni tó ń wò wá ní wákàtí yìí náà gbogbo ogun tó fowó rẹ rà èyí tó ń jà ọ́ tó ń ja ilé rẹ tó fẹ́ máa ran ọmọ ní orúkọ Jésù lónìí bí ó ṣe wà níkàlẹ̀ yẹn kó lọ kó gbàdúrà àmín lórúkọ Jésù. Ọlọ́run jẹ́ ká tún gbà á. Ogun tí mò ń kípẹ́ káàbọ̀ tó ń kí mi kú lé. If you are watching wọ́n ní ogun kan wà tó ń kí ni káàbọ̀ tó tún kí ni kúlé. Ogun tí mò ń kí bá wọlé máa kí pé kúlé. Wọ́n náà tún kí n pé káàbọ̀. Tàbí vice versa tàbí wọ́n ń kí pé ẹ káàbọ̀ náà kí n pé kúlé. Kábíyèsí àdúrà orúkọ Jésù àgbẹ̀jẹ̀ Jésù Olúwa Ọlọ́run alágbára ńlá ẹ̀mí mímọ́ o gbogbo ojú tó ń wò wá ní wákàtí yìí àti àwa tá a wà nínú stúdíò yìí gbogbo ogun tó ń kí mi káàbọ̀ tí èmi náà máa ń kí kú lé tí ìwọ náà ń kí káàbọ̀ tí ìwọ ń kí kú lé ní orúkọ Jésù lónìí kó di ohun ìgbàgbé ní orúkọ Jésù Olúwa wa àmín lórúkọ Jésù. ẹ jẹ́ ká gbàdúrà sà. bẹ́ẹ̀ ni sà. ibi táyé lé mi dé tó rẹ̀ mi dé ayé máa kó ká mi mọ́ bẹ́ẹ̀ àbúkọ̀ yẹn sà ó dàbẹ̀ ẹ̀rẹ́ kọ́ mi prayer point ẹ̀ sà níbi tó lé mi dé tó rẹ̀ mi sí máa kó ká mi mọ́ bẹ́ẹ̀. Bàbá ẹ tún fi kún báyìí ni ibi tó rẹ̀ mi sí má jẹ́ kí èṣù kó ká mi mọ́ bẹ́ẹ̀ tí èṣù bá káyàn mọ́ bẹ́ẹ̀ wú ẹ̀ gbé. àjẹkù yà ni sà.
ó yá sáré gbàdúrà ẹ. orúkọ Jésù agbára ẹ̀jẹ̀ Jésù onímájẹ̀mú gbogbo ẹ̀dá tó ń wò wá ní wákàtí níbi tó jókòó sí gbogbo ogun ibi tó rẹ̀ ẹ́ dé ní orúkọ Jésù ogun ò ní dé báyìí níbẹ̀ ọ̀run yóò gbà ọ́ ọ̀run yóò tú ọ sílẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa rí Jésù Olúwa wa àmín. a ó sáré gbàdúrà sà. Olúwa má bà mí jẹ́ kó tó tú mi ṣe. Olúwa má bà mí jẹ́ kó tó tú mi ṣe. nítorí mo gbàdúrà yìí. gbàdúrà Olúwa má bà mí jẹ́ kó tó tú mi ṣe. ẹ̀mí mímọ́ má bà mí jẹ́ kó tú sáré sọ́jí àdúrà. orúkọ Jésù agbára ẹ̀jẹ̀ Jésù ìwọ tó wà lórí platform yìí tó ń wò wá ní wákàtí yìí ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Olúwa onímájẹ̀mú kò ní bá ọjọ́ kó tó tú ọ ṣe mo ní bó ṣe ń wò wá yìí ìwọ náà gbàdúrà yìí wípé tọmọtọmọ tẹbí tará rẹ ọ̀run ò má bà wá jẹ́ kó tó tú wa ṣe. Jésù Olúwa wa. àmín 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 lórúkọ Jésù. ẹ jẹ́ ká tún gba púpọ̀ àdúrà yìí. bẹ́ẹ̀ sà. ó ṣe àmọ́ pé ó ní nǹkan tí alágbẹ̀dẹ ń rí tó fi ń dùn lójú kan. bẹ́ẹ̀ ni sà. that is the blacksmith. Oh, okay. The blacksmith that is actually eating the rod. Yeah. On a one place at a time all the time. There's a reason for it. Yorùbá ń pè nǹkan ní ìdárọ̀. Ìdárọ̀. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní ìdárọ̀. No. Remnants. Okay, there are remnants. Okay. Tí ẹ̀yin ò tẹ́ bá lọ sí school wọ́n ń fún wa ní nǹkan wọ́n ń pè ní ọ̀já àgbà. Ọ̀já àgbà yẹn wọ́n fi ń gé oko ni nígbà tá a wà ní secondary school. It goes like this. Bẹ́ẹ̀ni. Yeah. Tí ọ̀já àgbà yẹn tó bá ní àwọn ìpẹ́pẹ́ lára kò lè ṣánko dáadáa. Ṣùgbọ́n tó bá mú ìdárọ̀ kúrò ńbẹ̀ ẹ rí pé oko yẹn á fast. Olúwa gbìn ìdárọ̀ kúrò láyé mi. Olúwa mú ìdárọ̀ remnant gbogbo ẹni tó wọ̀ wá ní wákàtí yìí ní orúkọ Jésù. It's just like saying Lord remove every death in my body ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa yóò mú ìdárọ̀ kúrò ní ayé rẹ gbogbo ibi tí wọ́n ti fi ìdọ̀tí sínú ayé rẹ gbogbo ibi tí wọ́n ti fi ìdọ̀tí sínú ìrìn àjò rẹ gbogbo ibi tí wọ́n ti fi ìdọ̀tí sínú ìgbéyàwó rẹ gbogbo ibi tí wọ́n ti fi ìdọ̀tí ní orúkọ rẹ tó jẹ́ wípé ẹni tó máa ṣàánú fún ẹ tó bá rí ẹ yóò máa kò ní ṣàánú fún ọ ní orúkọ Jésù lónìí kó di ohun ìgbàgbé ọ̀run kó ṣí ogun náà wọlẹ̀ pé kò ní gbérímọ́ Jésù Olúwa wa. ẹjọ lágbára ta dé yìí Yes sir. ìwà boyún tó ń wò wá lórí apẹ̀rẹ̀ tá a wà yìí gbé omi ìgò kan síwájú gbé kíni gbé omi ìgò kan síwájú ẹ̀mí ọ̀run yẹn sọ fún mi wípé arábìnrin kan wà tá ní kò ní bí ọmọ yẹn oyún yẹn ò ti ju oṣù 4 lọ ṣùgbọ́n a ti pilẹ̀ ogun sínú ayé rẹ̀ wípé àwọn ogun tó fẹ́ gbà bímọ ẹ̀mí ọ̀run ní kí n sọ pé lónìí ìgbàlá wọlé rẹ̀ wá. Hallelujah. ní gbogbo àjọba má jẹ̀mú lọ́jọ́ tí máa jẹ́ ìfúnlẹ̀ ọ̀kẹ́ oyè sà ẹ ká bàtà sọ́jú sà ká má ti ti ọ̀rọ̀ Ọlọ́run bọ́jú sà. Ẹ ká gbàdúrà. Ojú tó dá ṣogun sí mi lára. Ẹ̀mí mímọ́. Ojú tó dá ṣogun sí mi lára. Ojú tó dá ṣogun sí mi lára. Ẹ mọ̀ kó wá kọ́ wòyàn báyìí ni. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún yín. Can you explain it? Ojú tó dá ṣogun sí mi lára. Ṣé mọ̀ pé ní ilé ayé tá a wà yìí àrẹ̀mọ́mọ́ rògbé òbí àrẹ̀mọ́mọ́ rògbé ẹmu tara àrẹ̀mọ́ náà sọ fárẹ̀mọ́ èrò tètè jí èrò tètè Prince sùn. don't go out. Okay, Prince don't do this. They are advising him against himself. Mọ̀ túmọ̀ ẹ̀ ní pé tó o bá jẹun wá fi májèlé wọn ò ní láti fi májèlé sínú oúnjẹ ojú lásán báyìí ni. Atẹ́gùn lásán sà. Wọ́n á kàn ṣe báyìí ni ó ti wọ ọbẹ̀ lọ. Ayé àsìmọ́ fi ojú dá ṣogun sínú lára. Ṣé rí àwọn ọmọ Yorùbá ẹ yẹ ká mọ ìjìnlẹ̀ Yorùbá. Yorùbá ni wà. I'm a practical Yoruba man. You are. I learned a lot from you. And I don't want to come back to call myself. I'm not an Englishman. I'm a practical Yoruba man. Sometimes you have to practice what you call a proper Christianity. You must practicalize it. Amen. Because ilé ayé tá a wà kì í ṣe ilé ayé tá a lè mú yẹpẹrẹ. Ipá àti agbára tó fojú dá sógun sí mi lára. Orúkọ Jésù.
ìmọ̀nà olúwa lóru lónìí olúwa sọ di òfóyà àdúrà. orúkọ jésù àbúrò ẹ̀jẹ̀ jésù gbogbo ojú tó da ìbànújẹ́ sínú ayé mi, gbogbo ojú tó da ìbànújẹ́ sínú ìgbéyàwó rẹ, gbogbo ojú tó da ìbànújẹ́ sínú ayé ọmọ rẹ, gbogbo ojú tó fi ìbànújẹ́ sínú ìrìn àjò rẹ, ní orúkọ jésù àti nínú àjò tèmi náà, ní agbára ẹ̀jẹ̀ jésù ọ̀run kó bàjẹ́ lónìí, olúwa kó mú kúrò nínú ayé rẹ, ẹ̀rí kó mú kúrò nínú ayé rẹ, bẹ́ẹ̀ ló ṣe mẹ́rin jésù olúwa wa. wọ́n ní àtẹ́lẹsẹ̀ ló pa Jọ́dánì. bíbélì pé olúwa sọ fún àwọn Ísírẹ́lì láti ẹnu Joshua, ó ní mú ìtíṣẹ̀yà méjìlá Ísírẹ́lì tí ṣe òkúta méjìlá, ó ní fi ṣe èdìdì sínú omi yẹn, ó ní bá ṣe èdìdì sínú omi yẹn, ó ní sọ fún àwọn tó gbé àpótí ẹ̀rí Olódùmarè, ó ní bá ṣe ń fi ọwọ́ kan bí wọ́n ti fẹsẹ̀ kan. bíbélì dẹ̀ sọ pé Jọ́dánì ṣe ìṣèkìní ó kún yà. tani jẹ́ ọdẹ apẹ níwájú ọdẹ apààyàn, ọba ńlá, tani jẹ́ akọ́rapá níwájú akúnyẹ́yẹ́. ẹ̀rí ìpàdé àwọn ọ̀yájá ló ń tú wọn ká. bẹ́ẹ̀ni àti Jésù mọ́nú sa òkú fún ọjọ́ méjì, nígbà tó di ọjọ́ kẹta ó jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. bẹ́ẹ̀ni ó ní ẹ gbé orí sókè yẹn nù ọ̀nà, ó ní ká túmọ̀ gbé sókè kan yá yẹ, ó ní kọ́ bá òkú tí ẹ já ìsà òkú gbọ́rọ̀, bẹ́ẹ̀ni ó jọ̀wọ́ Kristi sílẹ̀. àlùfọ́ ọ̀gá ògo. ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ó ní gbà mí Olúwa, gbà mí o Jésù, gbà mí Olúwa, gbà mí o Jésù, káyé má pa mí tógótógó, gbà mí o Jésù. ó lábí ń sọ pé àwọn kan sọ pé Ọlọ́run lu àwọn kò lu àwọn mọ́. bẹ́ẹ̀ni wọ́n ti di kòròfónì, wọ́n ti di kòròfónì. wọ́n ní ẹ jẹ́ ká rúbọ ẹnu, olúbọ kò tí ì bọ̀bọ̀. bẹ́ẹ̀ni báwọn kan náà ṣe fún ọpọlọpọ pọ̀ ní ẹ jẹ́ ká fi ẹnu pa Jeremáyà. Jeremáyà wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí kí òjíṣẹ́ Ọlọ́run. ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa bẹ̀rẹ̀ sí ró mi ní agbára tó jù mí lọ. ẹ̀mí mímọ́ máa ró mi ní agbára, alágbára máa ró mi ní agbára. Olúwa àdúrà orúkọ Jésù àgbẹ̀jẹ̀ Jésù, Olúwa olórí ìyà àti agbára, Olúwa jẹ́ kí ìpè mi ó ní ọlá nínú, bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo bẹ̀ ọ́ lọ́jọ́ tòní, Olúwa ró mi ní agbára, ró ọmọ mi lágbára, ró ọkọ mi lágbára, ró àwọn ìjọ mi lágbára, ró ìjọ mi lágbára, gbogbo ojú tó ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí níbikíbi tí o bá wà, ọ̀run kó rú ẹ ní agbára, kí ẹ̀ mọ́ rú ẹ ní agbára, kó ní májẹ̀mú rú ẹ ní agbára, agbára tí kò jẹ́ kí ẹnikẹ́ni kó lè rí ẹ mú, Jésù Olúwa wa. Àmín. ìyá jẹ́ ká tún àdúrà yẹn gbà. Yes sir. agbára tó borí ewé, bẹ́ẹ̀ni agbára tó borí egbò, bẹ́ẹ̀ni agbára mọ́ fọ́n kan, bẹ́ẹ̀ni agbára mọ́ ṣe níbi, àmín. agbára mọ́ ṣe níkà, oh yes agbára tí dábí padà sórí onígbò. Oh, ẹ̀gbọ́n tí Yorùbá wí ni, ó ní tí òkìtì ọ̀gá bá ti jìn báyìí, bẹ́ẹ̀ni ó ní á jìn sórí ara rẹ̀. Bẹ́ẹ̀ni. ẹ̀lú ìlú tó rọ̀jò á dẹ̀ dá padà sórí ara rẹ̀. bẹ́ẹ̀ni àwọn agbára kan wà, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín kékeré ká lè bá a mọ̀ nǹkan tó ń pè ní agbára. Go ahead sir. ìránṣẹ́ kan ó lọ ṣiṣẹ́ awo, wípé ẹnikẹ́ni tó ń bá ti bà lọ́wọ́ báyìí ó ń gbá síkì wọn ni. ó wá lọ kó bá rẹ̀ níjọ́ kan, bọ̀bọ̀ kan ti wà lórí òkè fódìdí ọjọ́ méje pẹ̀lú àwẹ̀, ó bá lọ gba bọ̀bọ̀ yẹn lọ́wọ́. ọwọ́ kì í sọ̀rọ̀ láìpẹ́ lè kì í sọ̀rọ̀ pé bá jókòó, ọwọ́ tó kọ́kọ́ gbà báyìí ó dẹ̀ mẹ́yìn lọlẹ̀, ó dẹ̀ mẹ́yìn lọlẹ̀, ó dẹ̀ mẹ́yìn lọlẹ̀, ó dẹ̀ kú bẹ́ẹ̀ straight away. hallelujah Kábíyèsí. hallelujah agbára Ọlọ́run là ń pè é. bẹ́ẹ̀ni àwa má rí ìdí Yes. tí ayé ò lè dojúkọ, tí ayé lè ṣe níkà, tí ayé lè ṣe níbi. ó lé mi ní mọ́bu mọ́tọ́ wọ́n sọ̀rọ̀ lẹ́yìn ojú láyé ojú lọ́run, ògbìgbà tí gba láì lára. Olúwa ró mi lágbára tilétilé, Olúwa tilétilé tọmọtọmọ gbogbo tó fún wọn wọ̀ mí lágbára tó jù mí lọ. ó yá àdúrà dà. orúkọ Jésù àgbẹ̀jẹ̀ Jésù, ẹ̀mí mímọ́ olórí ìyà àti agbára, Olúwa ró mi ní agbára, ró mi ní agbára kò ṣeé mú, Ọlọ́run májẹ̀mú, ró àwọn ọmọ mi lágbára kò ṣeé mú, tọmọtọmọ tẹbítara, olórí ìyè, Olúwa ró ọkọ mi lágbára, ró àwọn ọmọ mi lágbára, ọmọ ìjọ mi ró wọn lágbára, ró ìjọ mi lágbára, gbogbo ìwọ tó ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí, ọ̀run yóò ró ẹ ní agbára kò ṣeé mú, Olúwa yóò ṣe é láàánú, Olúwa yóò ṣe é láàánú, gbogbo ọ̀rọ̀ kan ò yé àwọn ènìyàn. Ọlọ́run sọ fún Joshua, pé ó ní láti òní lọ, ó ní a ò ní rí ẹnikẹ́ni tó lè dó níwájú rẹ̀. bẹ́ẹ̀ni kò yé wọn, wọn ò mọ̀ pé Ọlọ́run sọ gbogbo ohun tó ń dání. bẹ́ẹ̀ni àṣẹ wa jáde ní àforífojì ajá lónìí. ó ní ìwọ oòrùn àti òṣùpá dúró jẹ́ kó n fi gbẹ̀san lára àwọn ọ̀tá àrùn. bẹ́ẹ̀ni bàbá ẹni tí ò bá ní agbára kò ní Ọlọ́run. kò ní Ọlọ́run ò bẹ́ẹ̀ ni sá. mo ń tọrọ agbára ẹ̀bẹ̀ mọ́ ní sáà. Raw power of God. Without the raw power of God, we are nothing. Yes.
ẹni ká bẹ̀bẹ̀ fún ẹ̀mí mímọ́. Oh yes. Ìwọ tó mú Ísírẹ́lì kó lẹ́ Íjíbítì. Bẹ́ẹ̀ni. Tó máa lé Jákọ́bù kó náà jòjì ènìyàn. Ísírẹ́lì ìjọba rẹ̀. Agbára kan ló fún mú Ísírẹ́lì kó lẹ́ Íjíbítì sá. Bẹ́ẹ̀ni. Wọ́n ń pè ní ogun àkúnfà. Bàbá ogun àkúnfà ni pé ìwọ lọ́mọ lọ jìnnà. Just go. Àbí ẹ̀yẹ́sà má lọ jìnnà. Àwọn ogun yẹn gangan ló ń bá àwọn èèyàn fà. Ogun mo lélẹ̀ mi ò bá wú bàbá mu. Ogun mo tún mú ó tún pòórá. Ẹ ká sọ fún Olúwa wọ̀ mí lágbára tó jù mí lọ. Olúwa wọ̀ mí ní agbára tó jù mí lọ. Agbára tó jù mí lọ Olúwa wọ̀ mí lágbára tó jù mí lọ. Olúwa gbé wọ̀ mí gbé àwọn ọmọ mi gbé wọ̀ ọkọ mi gbé wọ̀ ìjọ mi Ọlọ́run lágbára gbé wọ̀ àwọn ọmọ ìjọ mi ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alágbára lágbogbo ẹ̀dá tó wò wá ní wákàtí ọ̀rọ̀ yìí onímájẹ̀mú. Olúwa ró wọn ní agbára ní májẹ̀mú. Agbára kò ṣeé mú ní orúkọ Jésù. Olúwa fi ró wọn. Mo bẹ̀ ní wákàtí ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù. Ẹ wo ẹ má jẹ́ ká dá ìnà pọ̀ ká mọ̀ dá ọ̀nà pẹ̀lú. Ẹ̀sà tí yóò bá ní agbára ẹ̀bùn mi mímọ́ àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ káyé kó jẹ́ ìgbà tí ń jẹ́ṣu. Ẹ jẹ́ ká gbọ́ kókó àdúrà ibi kan sódà pé fẹ́ ní station fáwọn láti pè wọlé àbí. Well, if Ẹ ká sọ fún Olúwa mú mi jáde. Níbo la fẹ́ kó Olúwa mú wa jáde? Nínú àgbo táyé rẹ wá sí. Nínú ọ̀fìn tó tọ́jú ọgbà. Bẹ́ẹ̀ni Olúwa mú wa jáde. Aláti ráàánú gbàsà. Ẹskísà àwọn ọmọ tí a máa ń pòwe wọ́n mọ̀ gbọ́ lè pé ń bo lọ́lọ́run tá à ń sìn wà. Bẹ́ẹ̀ni. Because ayé ò rí, they cannot see that sign in us. And àwọn àgbàtà wa nù sẹ̀lẹ̀ àmọ́ Olúwa dúró ó ń wò wá yóò gbà wá lọ́wọ́ ayé mákẹ́mi mọ́ gbé dàrẹ́ sókè láti ṣẹ́gun fún wa já láti ṣẹ́gun àwọn ẹni bí yóò gbé ọkàn rẹ̀ sókè yóò gbà Olúwa gbọ́. Ẹ ká sọ fún Olúwa gbà wá. Jésù Ọlọ́run má jẹ́ òun fún wa ṣe gbígbà. Wọ́n jẹ́ káyọ̀ fún wa ṣe àtẹ̀gùn gbédìde. Ẹ mọ̀ hallelujah o hallelujah ẹ jẹ́ kí n yàn lọ́rọ̀ náà fún yín. Ẹ mọ̀ wípé Dávìdì ó fi Gòláyátì gáàdì ṣe àtẹ̀gùn gbédìde ni. Bẹ́ẹ̀ni. Tí o bá pa Gòláyátì a lè gbúrò Dávìdì láíláí. Àwọn kan wà wọ́n fẹ́ fi wá ṣe àtẹ̀gùn gbédìde. Olúwa. Ayé ò ní fi ẹ̀jẹ̀ wa ṣe tutù ìlú. Àmín Jésù. Ẹ ká sọ fún Ọlọ́run Olúwa bí ó ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Yes. Wò wá lágbára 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 Jésù wò wá lágbára. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Orúkọ Jésù agbẹ̀rẹ̀jẹ̀ Jésù ẹ̀mí mímọ́ o Olúwa wò wá ní agbára Olúwa wò mí ní agbára wò àwọn ọmọ mi ní agbára wò ọkọ mi ní agbára wò ìdílé mi lágbára wò ìjọ mi ní agbára wò àwọn ọmọ ìjọ mi ní agbára gbogbo ojú tó ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí tó wà lórí program yìí ní orúkọ Jésù Olúwa wò wọ́n ní agbára fi agbára wò ẹlẹ́yà Jésù Olúwa wa àmín. Ẹ̀gbọ́n tí mo gbọ́ ni bàbá Nábótì apá nítorí ogún ẹ̀ nìsà. Bẹ́ẹ̀ni. Èmi ni mo lógo mi ṣe bẹ́ẹ̀mi ni mo lógo mi èmi ni mo lógo mi kí n ṣá máa lógo lọ. Ìwọ táyé ti ní nítorí ogún nítorí ẹ̀tọ́ ẹ̀. Orúkọ Jésù. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó lóun yóò ṣẹ́ bí Nábótì. Ní orúkọ Jésù. Ó yá ìdè Ọlọ́run kó sọ̀kalẹ̀ kó kọ́ lù wọ́n. Àmín. Jésù Kristi. Àmín. A ó gbàdúrà yẹn sà. Bẹ́ẹ̀ni. Àbí sà ta ló lọ gbàjàrà tó dára yìí. Sà ìyàwó ẹ̀ ní ṣe tẹ́lẹ̀ lè ṣe kájọ ọba. Ó ní dìde wẹ̀ ó ní fàṣọ sára àbí ẹ̀kọ́ sọ fún wa sà. Ó ní jẹun ó pa ọmọ ẹ̀ṣọ́ ẹ lọ pa àgbò tó ní kín nínú tó lọ́ra dára. Ó wá fi àtẹnujọ́ fi mú Nábótì mọ́lẹ̀ sà. Ó fi gba ògùn rẹ̀ lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀mí tó ní mi ò ní rógolo. Onímájẹ̀mú.
tọmọtọmọ tó ní mi ò ní lu àlùyọ. Ní orúkọ Jésù. Ó yá ẹ̀mí mímọ́ pẹ̀lú ọwọ́ àrá ọwọ́ agbára ó yá já ògo mi gbà fún mi sọ di àdúrà. Orúkọ Jésù agbẹ̀jẹ̀ Jésù Olú Ọlọ́run alágbára ńlá bàbá ọmọ ẹ̀mí mímọ́ mo gbé ọ̀gá ní wákàtí yìí nítorí èyí ní orúkọ Jésù. Olúwa ò gbogbo ẹni tó ní mi ò ní rí ògo mi lò, gbogbo ẹ̀dá tó wà lórí platform ní tí ẹ̀dá sọ wípé ò lè rí ògo rẹ lò, èyí tí a ti rí ògo rẹ̀ tá a ti rì mọ́lẹ̀ ní orúkọ Jésù lónìí ó yá ọ̀run tún ògo wọn ṣe, ẹni mímọ́ má jẹ́ kí wọ́n gbé ògo lọ́wọ́ wọn gbogbo ẹni. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Bàbá mo kẹ́ tó tẹ̀síwájú gbogbo ẹni tó jókòó lórí àga ọlá mi. Bẹ́ẹ̀ni. Kí mo pè àga ọlá mi. Ṣé rí bá ti wáyé Ọlọ́run ti dá ògo mú kálukú. Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó jókòó lórí àga ọlá mi Olúwa tì wọ́n lulẹ̀. Àmín Jésù. Jésù. Ẹgbọ́n gbé sọ ni. Ó sọ ó ní John the Baptist must fall. Yes. Before Jesus Christ could rise. Yes. Àwọn kan wà wọ́n láti kú ká tó rògbòlò. Olúwa tì wọ́n ṣubú. Finá tì wọ́n ṣubú. Àmín Jésù. Àrá tì wọ́n ṣubú. Àmín Jésù. Gbogbo ẹni tó jókòó lórí àga ọlá mi. Gbogbo ẹni tó jókòó lórí àga ọlá mi. Ó yẹ jẹ́ ká sọ di àdúrà. Orúkọ Jésù agbẹ̀jẹ̀ Jésù ẹ̀mí mímọ́ mo ní gbogbo ẹ̀dá tó jókòó lórí àga ìlọsíwájú mi ọ̀run ò mo bẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí Olúwa máa rọ̀ wọ́n lóyè Olúwa mo ní agbára kí agbára tí wọ́n bá ní tí wọ́n fi jókòó lórí àga ọlá mi tàwọn ọmọ mi tọkọ mi tí gbogbo àwọn tó súnmọ́ mi àti gbogbo àwọn tó wà lórí platform orúkọ Jésù Olúwa gbà lọ́wọ́ Jésù Olúwa wa. Àmín. Bàbá a ó gba àdúrà sà bẹ́ẹ̀ ṣe sọ pé àga ọlá mi yẹn sà ẹ̀mí ọ̀run ni Ezekiel ìjáwé gbogbo ẹ̀yà lè sọ jíbí. Tábà kàwé mímọ́ sà Olúwa ìwọ ló mọ̀ àbí sà ìwọ táyé ti gbẹ ògo wọn lára ẹ rí bàbá èèyàn kan wá gbàdúrà sà nígbà tó wọlé tó kú fúnra fún àdúrà Olúwa ni yóò bímọ ọmọlẹ́ta jáde ọtí yọ fallopian tube níbo ni àtọ̀fẹ́ gbà wọnú ilé ọmọ sà àwa máa rí di ni sà ọba tó mú omi wọnú àgbọn tí kò sẹ́dá tó rí di rẹ̀. Já Jehovah Emmanuel. Bàbá arábìnrin náà lóyún ó sì wá sí ipò bí. Hallelujah. Ó bí kìíní ó bí kejì sà. Hallelujah. Kí ni ayé sọ pé ó gbẹ nínú ayé rẹ̀. Alágbára ńlá. Ìránṣẹ́ kan wà sà first class ló mú first class honours combined ní sà tẹ̀wọ́n jẹ́ single wa ò pé kí ní combined honours ní sà first class ló mú. Ó dẹ̀ gbèsè rí káàkiri ọdún 8. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ etí odò bàtẹ́ lẹ́kọ̀ọ́ ni tó ń dúró de tó tì sínú odò kò yé sà ó gbàdúrà gbogbo ohun tó ti gbẹ nínú ìrìn àjò rẹ orúkọ Jésù nínú ìrìn àjò ọmọ nínú ìrìn àjò ọkọ nínú ìrìn àjò aya Ọlọ́run ìyà àti agbára ìyá gbó yájú ọkùnrin ogun ọba tó jáde létí òkú lójú bọ àtọ́bàjá ẹ má jà lólo owó kẹbẹrẹ bí ìjà Ọlọ́run kérúbù Ọlọ́run séráfù ọba tó dárò ní apá afẹ́fẹ́ ọba tó fòkú ṣe bí ìtìsẹ́ rẹ̀ bíbélì mú yé mi wípé òkú rí ẹ ó sá adéjọ́rẹ́ nígbàdà sẹ́yìn ẹ bó bàtà ìmọ̀ sọ fún mi sà arábìnrin kan wà tá ń dún àwọn lọ́wọ́lọ́wọ́ tá wà ẹ́ tí ọkọ rẹ̀ ní kó fòkú níṣù ọ̀rọ̀ ní kí sọ fún ọ pé òun dá ẹ sílẹ̀ lónìí. Thank you Jesus. ẹ ká sọ fún Ọlọ́run ẹ̀mí mímọ́ ó yá gbogbo ohun tó ti gbẹ nínú ìrìnàjò ayé mi. gbogbo ohun tó ti gbẹ ní ìrìnàjò ayé mi. Baba, do you know what it takes for somebody to have a first class degree combined honours? Kó lè máa gbé sí káàkiri ọdún 8. Kò rí lẹ́tà refusal nígbà tó fẹ́ pè fún interview. Ó yá gbogbo ohun tó gbẹnu ayé mi. Gbogbo kí aṣálẹ̀ nínú ayé mi. Ó ní ìwọ́nì náà sì ó pàṣẹ ó ní ẹbu yọ sínú àwọn kòtò wá fún òun. Ó sì ṣàwòtọ́ odò náà ó yá gbogbo tó ti gbẹ gbogbo táyé ti pa gbogbo tó ti kú nínú ayé àwọn ọmọ ẹ̀mí mímọ́ o ó yá Olúwa tú mi ṣe tú mi mọ́
sọ di àdúrà. orúkọ Jésù agbẹ̀jẹ̀ Jésù Ọlọ́run alágbára ńlá, gbogbo ohun tó ti gbẹ nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé àwọn ọmọ mi ni Ọlọ́run alágbára, àti gbogbo ẹ̀dá tó ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí tó wà lórí platform yìí, ní orúkọ Jésù gbogbo ohun tó ti gbẹ nínú ayé yín ní orúkọ Jésù Olúwa kó bàjẹ́, Olúwa kó bí omi rin ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. After you. Bàbá torí a ò lè mọ́jọ́ sọ lókun, gbogbo etí tó ń gbọ́ wa kó máa ṣe àmì ní wámúwámú orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Ẹ̀mí mímọ́. Kábíyèsí. Ọlọ́run á gbé ọ̀gá fìyìn fún Olúwa. Hallelujah. Lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn. Ìwọ lápá ńlá tó sólé ayé ró. Ajàmájẹ̀bi Olódùmarè. Ọlọ́run má jẹ̀mú. O ò ní níwájú, ò ní lẹ́yìn. Òrùlé kan tó borí àjàbá mú bá Bàbá ńlá mi. Arófin ṣòfin tó tó. Ẹ̀rí. Atójọ nínú àwọn ọ̀run. Olúwa. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run. Oh yes. Ìgbé orin ìgbà gbogbo. Àmì àwọn ẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ni. Dídákẹ́rọ́rọ́ ọlá. Ọlọ́run. Àsìyà àsìyè. Bàbá. Alára bàbá mi. Bẹ́ẹ̀ni. Ìṣípayá ìfẹ́. Àtòlùjù. Òòrùn òdodo. Bẹ́ẹ̀ni. Òrìṣà kan tí ń rọ̀ gbádàmù. Òun náà ni. Ayẹgbà ṣùgbọ́n kì í yẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni. Ọ̀dúndún aṣòdédé ẹ̀rọ. Bẹ́ẹ̀ni. Ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Alúfà àti Òmégà. Bẹ́ẹ̀ni. Akarabata bìdí yànmùyànmù. Bàbá. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run Bẹ́ẹ̀ni. ọba tá ò lè bú, ọba tá ò lè tọ́, a ò lè sọ̀rọ̀ lẹ́yìn, ojúláyé ojúlọ́run, etíláyé etílọ́run, ògbìgbà tí gbá láyé tó mọyé àwọn ìràwọ̀. Tó mọyé àwọn ìràwọ̀ ọ̀pọ̀ ẹni tẹ̀dá bá gbé wáyé káyé. Jésù Olúwa wa. Mímọ́ mímọ́ rẹ̀ Olódùmarè. Kábíyèsí. Mímọ́ mímọ́ rẹ̀ Ọba Olódùmarè. onímájẹ̀mú. Mímọ́ mímọ́ rẹ̀ Olódùmarè. Bàbá. Awọ́wájú awẹ̀yìn, awọ̀tún àti òsì, àìkókò sẹ́nà tó lè dàbí ẹ̀. Àgbé ọ̀gá. Olómi dúdú òde ọ̀run. Kábíyèsí. Ọ̀pá bídà sọ́bìrì. Kábíyèsí. Ayérayé inú ayérayé. Hallelujah. Ìjìnlẹ̀ fún Olódùmarè. Hallelujah. Atófaratì bí òkè. Hallelujah. Àwọn gógó bí ojú. Apọ̀ bí ọ̀gbàrá òjò. Alápá àdúpẹ́. Wọ́n la fọpẹ́ fún. Wọ́n la fi yìn fún. Wọ́n la fi ògo fún. Agbọ́gá lọ́pọ̀lọpọ̀ fún orí ọ̀fẹ́ àánú. Fún àánú àti orí ọ̀fẹ́. Láti mójúbọ̀ rẹ. Láti mọ̀nà rẹ. Láti képe ọ́. Bó tilẹ̀ ń dá wa lóhùn. Bàbá kì í ṣe pa pé. Ṣé pa ayé Olúwa. Àánú nìkan la nígbà. Lónìí àti lọ́dún gbogbo ọpẹ́ wa. Inú agbọ́ ọpẹ́ wa. Inú agbọ́ ọpẹ́ wa. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ kì í ṣe fún wa. Bí kò ṣe gbogbo ọ̀la fún ọ̀la àti ipá àti agbára fún Olúwa máa sìn wá lọ. Gbogbo ohun tá a ti wí lónìí Olúwa fi dìdì ọ̀run dì. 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 Lọ́dọ̀ àwọn nǹkan tó dá tí kò pé méjì. Ó dá ọ̀run òṣùpá àti ìràwọ̀. Òòrùn á máa jẹ́ òòrùn, òṣùpá á máa jẹ́ òṣùpá. Ìràwọ̀ á máa jẹ́ ìràwọ̀. Lọ́dọ̀ àwọn wọ̀nyí Olúwa fi dìdì àdúrà wa. Gbogbo etí tó ń gbọ́ wa lónìí ẹ ò ní gbàgbọ́ ya. Lórúkọ ẹ ò ní gbàgbọ́ ya. Lórúkọ ẹ ò ní gbàgbọ́ ya. Ẹ ò ní gbàgbọ́ ya. Etí tó ń gbọ́ wa lónìí bí ọdún bá ti yọ bá ìpèrègùn awọṣọ tuntun látòní lọ ayé wa kó gba ọ̀tun. Àmín Jésù. Òun ní ayé wa kó gba ọ̀tun. Àmín Jésù. Lórúkọ jẹ́ ayé kó gba ọ̀tun. Àmín Jésù. Lórúkọ ayé kó gba ọ̀tun. Àmín Jésù. Olúwa jẹ́ kí ayé wa kó gba ọ̀tun. Àmín Jésù. Bàbá àwa bí ọ ní Olúwa ìrànlọ́wọ́ aláìní. Bẹ́ẹ̀ni. Àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n ìwọ ni àgbẹ́kẹ̀lé Olúwa. Ó ní àwa yóò gbójú wá sí orí òkè wọn ni. Ó ní bùnà ọ̀rọ̀ yóò wá tí wá. Ó lọ yóò tọ́ owó Olúwa wá. Tó dọ̀ ọ̀run wọn àti ayé. Ó ní òfin kẹ̀kẹ́ sọ wa kó yẹ. Ó jẹ́ ní pàṣẹ mọ́ kì í sùn bẹ́ẹ̀ ni kì í tò. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀ ìwọ la gbẹ́kẹ̀lé wa. Olúwa náwó agbára. Olúwa náwó agbára. Olúwa náwó agbára. Ọwọ́ agbára tí fagi Kédárìyà. Ọwọ́ agbára tó mú agbó àgbọ̀n ọwọ́ agbá tó lànà fún àti kọjá sí jù bí àjẹ já Olúwa ná Olúwa àdá ògo láti pápádà fún Olúwa fún àwọn ìyá wa ní Olúwa tó ń lò ìmí bẹ̀bẹ̀ lórúkọ Jésù àmì òrùn Olúwa má jẹ́ kó gbẹ fún ìyí tí ṣe àbúrò mi ní Olúwa tó ń lò àmì òrùn má jẹ́ kó gbẹ Olúwa ìwọ ti ká rẹ polongo ààrẹ nínú ayé wọn polongo nínú ayé àwọn náà Olúwa gbogbo tí tó ń gbà lónìí lórúkọ Jésù abẹ̀bẹ̀ ìkọ́bí ìkọ́bálá ìkọ́lé òní kọ́ alẹ́ Yorùbá sọ̀rọ̀ kan oníjọ́ tí gbòǹgbòǹ bá kọ́ alágbára sílẹ̀ níjọ́ náà ló ń kan ilẹ̀ pa gbogbo ipá àti ipa tún jù wá lọ Olúwa dáṣẹ̀ rí àfọ̀ wọ́n jẹ́ kí gbogbo lágbójẹ́ tilẹ̀
lọ Àmín. orí ọ̀fẹ́ láti padà orí ọ̀fẹ́ láti máa lọ láti máa bọ̀ láti wáyàn láti gbé olúwa tó bọ̀ sọ̀rọ̀ dáre Àmín Jésù. adá ògo náà padà fún olúwa o. More of you and less of us. Amen. More of you and less of us. Amen. More of you, Lord, and less of us. Amen. Take all the glory. Amen. Take all the adoration. Amen. Now and forevermore. Amen. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. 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 Thank you, everyone. Àwọn tá a ní kọ́ gbọ́ mi ṣáájú ṣáà fi àṣẹ sọ̀rọ̀ ṣáà. Ọwọ́ agbára ńlá kó wọnú omi náà lọ. If you have your water now, as you're watching us, there will be authority on that water now. Our Father in the Lord is going to pray for you. Hallelujah. Yeah. Just tell them to dip this finger in it. Dip your middle finger into that water. If you have your water with you, He's going to pray with you. Yeah. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Ọlọ́run. Omi ló kọ́kọ́ rí ẹ̀mí mọ́ Olódùmarè. Bẹ́ẹ̀ni o. Bí sọ pé òkun rẹ̀ ó sá. Bẹ́ẹ̀ni. Jọ́dánì padà sẹ́yìn. Bẹ́ẹ̀ni. Ó ní àwọn òkè ńlá ń fò bí àgbòkù bí ọ̀dọ́ àgùntàn. Bẹ́ẹ̀ni. Ó ní kí ló ṣe ewu òkun tí ó fi sá. Bẹ́ẹ̀ni. Èso tí Jọ́dánì padà sẹ́yìn. Bẹ́ẹ̀ni. Èso tẹ́yìn òkè ńlá ń fò bí ọ̀gbọ̀n bí ọ̀dọ́ àgùntàn. Ó ní wárìrì ìwọ ilẹ̀. Bẹ́ẹ̀ni. Iwájú Ọlọ́run Jákọ́bù. Ìjọ tó bá rí bẹ́ẹ̀ lónìí, we speak deliverance and healing to this water. Amen. Deliverance and healing into this water. Amen. Because the word said, forever your word is settled in heaven. Yes. Ó ní ọ̀rọ̀ rẹ̀ sí wa, ó ṣe kí ni, ó sì mú wa lára dá. Amen. Àrùn ọ̀rọ̀ Ọlọ́run sínú àwọn omi Olúwa. Lord Jesus. Ìyanu kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Àmín Jésù. Ìyanu orúkọ Jésù kó ṣẹlẹ̀. Àmín Jésù. Ìyanu orúkọ Jésù ṣẹlẹ̀. Àmín Jésù. Kì í ṣe torí ohunkóhun bí kò ṣe torí orúkọ rẹ̀. Bẹ́ẹ̀ni. Tó bá rí bẹ́ẹ̀, Olúwa gba ògo. Àmín. Olúwa gba ògo. Àmín Jésù. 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 Ó ní àìlára ilé níyàn o. Ló mú kábẹ́ẹ̀mù ló gbé lójú omi. Mi ò lé níyàn. Ọlọ́run mi ò lé níyàn. Bẹ́ẹ̀ni ma, ó mú kí abirùn kó pẹ́ létí omi. Bẹ́ẹ̀ni. Lára Ọlọ́run mi ò lé níyàn. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run tó ju àwọn Ọlọ́run ló dé, òfìrí gbogbo ti gbó gbigbigbigbi orírì rírì. Bàbá ńlá. Ó ní ǹjẹ́ ìwọ fẹ́ ká mú ọ lára dá? Bẹ́ẹ̀ni. Ìránṣẹ́ náà dáhùn. Ó ní Olúwa, ó ní kò sí ẹnikẹ́ni tí ó tì í sínú omi. Olùgbàlà, olùgbàlà, ẹgbìrì bójọ́là, ẹlẹ́yinjú àánú. Kábíyèsí. Olúwa lónìí, Olúwa ṣíjú àánú gbogbo àwọn èèyàn. Àmín Olúwa. Jésù. Ayé ń retí ògo rẹ̀ Olúwa. Oh yes. Pàápàá jùlọ fún àwọn etí tó ń gbọ́ alónìí tó gbé omi síwájú. Olúwa afẹ́kẹ́ ayé kó mọ̀ pé ó wà ó sì mọ̀ wà títí ayé ẹ̀ nípẹ̀lú. Bẹ́ẹ̀ni. Tó bá rí bẹ́ẹ̀ lónìí jẹ́wọ́ agbára rẹ̀ Olúwa. Àmín Jésù. Jẹ́wọ́ agbára rẹ̀. Àmín Jésù. Ògo kó jẹ́ tirẹ̀. Àmín Jésù. Ọlá kó jẹ́ tirẹ̀. Àmín Jésù. Oore ọ̀fẹ́ ìparun láti wá dúpẹ́ Olúwa. Olúwa fi fún àwọn ènìyàn rẹ̀. Àmín Jésù. O ṣé bàbá, o ṣé O ṣé ọmọ, Ọlọ́run. o ṣé ẹ̀mí mímọ́. Ṣé mímọ́. Àwọn tá à ń pè ní okun oníyà mẹ́ta tí kò yá fàjà. Bẹ́ẹ̀ni o. Bàbá tí ń gbénú ọmọ, Bẹ́ẹ̀ni. ọmọ tí ń gbénú bàbá, Bàbá. ẹmọ tí ń gbénú bàbá àti ọmọ. Bẹ́ẹ̀ni. Ológo gbaragada, Bàbá mi. àtòbí àti àkọ́bí náà àwọn tó bọ̀ àwọn tó sọ. Bẹ́ẹ̀ni. Gbẹ̀ngbẹ̀rẹ̀ tó ń gbé níbi tó wù. Ọlọ́run. Adákún pakún fikún, Bẹ́ẹ̀ni. òfìkì lákàlìkì. Kábíyèsí. Ají kan lù kan pa, Yes. ọ̀pá kan wo kan lè. Orúkọ rẹ̀. Ọ̀gbágbá tí ń gbani mú tẹ̀mítẹ̀mí. Orí ayé gbogbo. Ọba tí ń kani kò bí ọ̀gá. Bàbá mi. Máa jọba lọ. Àmín Jésù. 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 Máa jọba lọ. Àmín Máa Jésù. jọba lọ. Àmín A ó Jésù. yọ̀ ọ́. Àmín. A ó gbé orúkọ rẹ̀ ga. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah.